rí ewé dóngóyárò yìí ṣiṣẹ́ fún shortness of breath, chest pain, cough with blood, kí èèyàn máa wúkọ́ ẹ̀jẹ̀, kí igbá àyà kó máa dùnyàn tàbí kí mímí èèyàn kó máa gé. Èyí tó ń pè ní pulmonary embolism is the condition which one or more arteries in the lungs are blocked by a blood clot. Ìyí tí mo ń gbìyànjú àti sọ ni pé tí ẹ̀jẹ̀ dídì bá ti ń dì nínú igbá àyà tó dì kan nínú àwọn okùn tó ń bẹ nígbà àyà wa, tí ẹ̀jẹ̀ dídì bá ti gba ibẹ̀ tó dì kan nínú àwọn okùn tó ń bẹ nígbà àyà wa ló máa ń lead sí àwọn àìsàn yìí. Bó o bá wá fẹ́ wá solution sí, ìwé wá ewé dóngóyárò tí wọ́n ń pè ní ewé cassia. Tó bá ti wá ewé yìí, gún ewé yìí papọ̀ mọ́ orógbó, jẹ́ kí orógbó yẹn lé ní 50 upward, ó gún mọ́ orógbó. Ewé yìí náà ló ń pè ní dóngóyárò, òun náà ló ń pè ní ewé cassia. Tó bá ti gún papọ̀ mọ́ orógbó, wá gún egbò wẹ̀rẹ̀ bímọ, ó gún egbò wẹ̀rẹ̀ bímọ, egbò wẹ̀rẹ̀ bí tútù, ó ṣe kíni, ó gún mọ́. Tó bá ti gún mọ́, ó wàá sa sílé fún ọjọ́ 6. Lẹ́yìn ọjọ́ 6 ó wàá tún lọ. Lẹ́yìn ọjọ́ 6 ó ṣe kíni, ó tún lọ dáadáa. Ó sọ di powder tí ò ní ṣe kíni, tí ò ní ní stone nú. Tó bá ti sọ di powder tí ò ní ní stone nú tán, ó wàá ha fùfú olókùn yìí sí dáadáa. Ó ha fùfú olókùn sí using with warm water ni. Asùn ṣíbí ọmọdé kó tó fi kankan sẹ́nu, òun ló máa lò. Tó bá yẹ pé àìsàn yìí bá ti pẹ́ lára rẹ, my dear brother, oṣù 2 ló fi lò. Ṣùgbọ́n tí ò bá ti pẹ́ lára rẹ, oṣù kan náà ló ṣe kíni, òun ló fi lò. For more question about this is 080-380-37128. WhatsApp message, WhatsApp voice note. Àtẹ̀mí àti ọ́, a ò ní fi àìsàn lọ́gbà. God bless you.